Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni ìròyìn burúkú ọ̀hún gbàlú pé ara ọ̀kan gbòógì nínú àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Yorùbá, alàgbà Charles Olúmọ tí gbogbo ayé mọ̀ sí Àgbákò kò yá gidigidi. Ìròyìn ọ̀hún ba àwọn èèyàn nínú jẹ́, pàápàá àwọn olólùfẹ́ bàbá náà. Ohun kan tí gbogbo wọn ń béèrè ni pé irú àìsàn wo gan-an ló kọlu Àgbákò báyìí. Ṣá o, bàbá náà ti sọ̀rọ̀. Alàgbà Charles Olúmọ Àgbákò ti ṣàlàyé. Ó ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn ni àìsàn ń bẹ̀rẹ̀ ráńpẹ́. Mo rí i pé mi ò lè ṣe ìgbọ̀nsẹ̀ mọ́. Èyí ló jẹ́ kí àwọn ọmọ mi kí wọ́n gbé mi lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún mi, tí wọ́n sì tún fún mi lóògùn. Lẹ́yìn iṣẹ́ abẹ àti òògùn yìí ni ara mi yá tí mò ń ṣègbọ̀nsẹ̀ bó ṣe yẹ kí n ṣe é. Tọ́kàn mi sì ti balẹ̀ pé kò séwu mọ́ fún mi. Ṣùgbọ́n ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni kìnìún ọ̀hún tún yí bìrì tí àìsàn ọ̀hún tún padà tí mi ò tún lè ṣègbọ̀nsẹ̀ mọ́ tí ara sì ń ni mí gidigidi. Ohun tó tún jẹ́ kí n gba ilé ìwòsàn lọ rèé láti mọ ohun tó fà á tí nǹkan tó fi yí padà fún mi báyìí. Ṣùgbọ́n ohun táwọn dókítà sọ fún mi ni pé iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún mi lọ́jọ́sí náà kò dágara, pé iṣẹ́ abẹ náà àṣìṣe wà níbẹ̀. Ohun tó sì fa gan-an rèé tí àìsàn wọn fi padà. Bàbá Àgbákò ní báyìí ara ń ni mí, mi kò lè yàgbẹ́, bẹ́ẹ̀ ni gbogbo ẹsẹ̀ mi wú. Ojoojúmọ́ ni mò ń lòògùn láti jẹ́ kí n ní àlàáfíà. Ẹ̀yin èèyàn, ẹ máa gbàdúrà fún mi o, nítorí pé ara mi kò yá gidigidi. Ohun táwọn èèyàn gbọ́ rèé tí wọ́n fi wò pé bàbá àgbàlagbà bí eléyìí ni nǹkan ṣe. Ṣùgbọ́n ṣá, gbogbo èèyàn lólùfẹ́ Àgbákò Charles Olúmọ, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ nítorí pé ikú bàbá náà kò dáa báyìí.